ba ajana fun to mi gogiji akan da eda kan ma ni ori o mi am sant ojise olohun ni ibadan ajana fun to mi gogiji akan da eda kan ma ni ori o mi am sant ojise olohun ni ibadan awon majele te o gbodan la kekere atata o fin sere to so pe ni jeri le o to si ta larun ye le gbe yen olowo mi di to nsoro ni ori o mi fin kan bu yan ibawi lo fi keji se ojise olohun ni ibadan ajana fun to mi gogiji bo se ra ni gbadun bu yan sanu o ma layin le nikan ta mo la to jo lohun lo o nsere nitori yan la mi o nigba e ma yan yan je lo se nja fun eko eyan o ni ba won kure were we o ji se olohun ni gbadun ajana fun to mi gogiji akan da eda kan ma ni akan da eda mi o mi amsa o ki ti baba omo keteke ko to ko to ana ti bodo lo ba ti dai lare tori ariyan e ma ni 88.7 dtye agidigun fm ibadan 106.3 dtye olumo fm ni egba 91.9 dtye agidigun fm ni eko ori yemi amsa tete nigba ti won na mu sori opa ibi ti ore seyin mo foki ki o ma mu sami oji se olohun ni ibadan ajana fun to mi gogiji akan da eda kan ma ni agbe ri oga ori yo mi o ti mo ba le le baba re omo yoro amusa ni omo so poko ri gan ri keni keni ma wo de baba mi lo omo le ti ri keni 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 ma wo de baba mi lo nje ti lo be le ode agberi o kiki won kiki ni din e ma da din din ni bo mi e je nku ti kalara mi o mekun to fi tori tori o mekun to fi de ru ti ro amakun to tori oke wa peran peran je ni baba re omo amsa ni ibadan ajana fun to mi gogiji akan da eda kan ma ni ori o mi amsa ti ojise olohun ni ibadan eyan to mi na oluwa se yi o makinde kolohun ma yayin eyan engineer mi do tun sanu si olohun ma yayin tajudo wi bayi mo mi pelaji safi alayinde ismail ibrahim nko akuru ori omi gogiji se ko ni je ma ki gbowo ọkọ loyun abi ale gbogbo wa ka kun fadura fun amsa tori omi ibadan ko ma lo kukuru emi ko pe lai pe lola wo ajana fun to mi gogiji akan da eda kan ma ni emi ori na fe mi sami fun
I'm gonna go to the hospital.